Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ti wá, ṣé àlàáfíà ni o? Inú mi dùn láti rí yín lọ́sẹ̀ yìí. Orúkọ mi gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní Ọ̀gbẹ́ni Adé. Welcome to my channel once again. My name is Ọ̀gbẹ́ni Adé. In today's class, we will be talking about preposition of place in Yorùbá. Lédè Yorùbá máa ń pè preposition ní ọ̀rọ̀ atọ́kùn. Ọ̀rọ̀ tó máa ń fi ibi tí nǹkan wà hàn. Àmọ́ nínú ẹ̀kọ́ tòní, díẹ̀ lára preposition of place ní on, lórí, under, lábẹ́, between, láàárín, in front of, níwájú, behind, lẹ́yìn, beside, lẹ́gbẹ̀ẹ́, inside, nínú, outside, níta. Àmọ́ báwo la ṣe lè lo àwọn preposition of place yìí nínú gbólóhùn èdè Yorùbá? On. In English, we say the chair is on the floor. So that word on, in Yoruba, we call it ní orí. Ní orí. So how do we use it in a sentence? We say, phone wà ní orí tabili. Phone wà ní orí tabili. The phone is on the table. The next one we're going to say now is under, labe, ní abẹ́. But under simply means abẹ́. So in a sentence we say, phone wà lábẹ́ tabili. Phone wà ní abẹ́ tabili. The phone is under the table. Phone wà lábẹ́ tabili. Now let's go to the next one. We have between. Between is àárín, in between, àárín, ní àárín, láàárín. Fóònù wà ní àárín tábìlì. Fóònù wà láàárín tábìlì. In between the tables. Next one is front. Front, in front. So we say níwájú, iwájú. For example, we say, phone wà níwájú tábìlì. Laptop wà níwájú daddy. The next preposition we are going to use now is behind or at the back. So in Yoruba we say, ní ẹ̀yìn. Ẹ̀yìn or lẹ́yìn. Phone wà lẹ́yìn mi. Phone wà lẹ́yìn daddy. Phone wà lẹ́yìn tábìlì. The phone is behind the table. So the next one we're going to use now is beside, legbe. Phone wà lẹ́gbẹ̀ẹ́ tábìlì. Jókòó sí ẹ̀gbẹ́ mi. The next one we're going to use now is inside. Inside. Inú, ní inú, nínú. Example. Phone wà nínú mọ́tò. Phone wà nínú purse. So, ní inú purse. Phone wà ní inú báàgì. Inside the bag. The phone is inside the bag. Now, what we're going to use now is outside. Outside, ìta. Outside is ìta. So, phone wà ní ìta. The phone is outside. Owó wà ní ìta. The money is outside. Mommy wà níta. Mommy is outside. Mommy wà níta. Mommy is outside. Mọ́tò wà níta. The car is outside. So these are examples of preposition of places. On, lórí, under, lábẹ́, between, láàárín, in front of, níwájú, behind, lẹ́yìn, beside, lẹ́gbẹ̀ẹ́, inside, nínú, outside, níta. Ẹ ṣeun gan. Thank you for watching. You can share, like, and subscribe to the channel. Ẹ ṣeun gan. Ó dàbọ̀.